Igbogbo ma ru oti olewo iwo ore ti mo be mu re ore de mi le mi soro mo je bi ore ti mo ba mu le ore de mi le mi soro mo je bi kisun menu da ko ma gbo awon agba ile igbogbo won ti ro ike alaje lebudo gbogbo agba ki lebudo won e bi ko ma gbo awon awon agba oje ile igbogbo won ti ro ike mbe ode ore ma gba pe ore lawulo otarale ore lawulo otarale e ma foro ile won lo ni oni a o te finu won oni ru ona igbogbo ma le ma dole wo iwo ido le Amore won yo. Eh. Oni lu ola. Ere ibade o ni ewo. Mo lo ewo mo gbe wo lode opati panije o. Ye! Iba mi le o. Iba mi le. Iba o ko dodo teri kodo bi o jo mi iba wo to deri kodo bi o joje. Mo ajuba lodo re agiya nbe nle abore alele mo de mo ajuba lodo re ki nte mo amure awo che iba ti wa lojo iba ti wo orun iba oko toto teri kodo bi ojo mi iba wo to deri kodo bi ojo je jalare abore bala bale awo eni la nwo ogude ibe nle abore alele o mo de mo ajuba nte mi Tata nbe nle abore. Abele. Mo de mo ajuba lodo re ki nte mo amure awo che. Iba ati wa lojo, iba ati wo orun. Iba oko to deri kodo bi ojo mi iba wo to deri kodo bi ojo je. Bala bale abore, bala bale awo eni la nwo. Iyo! Mo lo aja o pe aja o pe aja o pe eyan oko e je ka si mi e bo je eyan omo pe awa oluwa yo omo ye. Mo lo ape o mo ni boya eria ayinde o ape ba eria ayinde mo lo oju ba ni le wa nle abore oju ba ni le wa nle abokanle nge oju ba ni le oju ba ni le ki le o je ku le o to bi chokoto won o le jo bi ladifa e seun Ate se un biti aye lo mo akunrin ti aye anju to aye omo akunrin ba Mo ni gbanan ni mo gbo mo ya lagbede o gbanan gbanan ni mo gbo mo ya lagbede o Alagbede o ku